Àbọ̀yá sọ fún pẹ́ẹ́yẹ tí láti sọ fún pẹ́ẹ́yẹ ṣùgbọ́n orí rẹ̀ ní ìpàgbẹ́. Àbọ̀yá sọ fún pẹ́ẹ́yẹ tí láti sọ fún pẹ́ẹ́yẹ ṣùgbọ́n orí rẹ̀ ní ìpàgbẹ́. Sísá ìwọ̀ fún ilé ilé náà pẹ́ẹ́yẹ ilé ọjọ́ sọ fún pẹ́ẹ́yẹ. Àbọ̀yá sọ fún pẹ́ẹ́yẹ tí láti sọ fún pẹ́ẹ́yẹ ṣùgbọ́n orí rẹ̀ ní ìpàgbẹ́. Àwọn tó bá ti mọ̀ ọ̀pọ̀ àwọn fẹ́ kábà o. Àwọn tó bá ti mọ̀ ọ̀pọ̀ ti mọ̀. Sísè ìdánukú mọ̀ ọ̀pọ̀ ti mọ̀. Ayọ̀ ló kú ọ̀pọ̀ tó wà o. Ẹgbẹ́ kúrẹ́ lórí ọ̀pọ̀ ti lọ sí wa. Ọ̀pọ̀ ti mọ̀ ọ̀pọ̀ ìgbò. Àwọn tó bá ti mọ̀ ọ̀pọ̀ ti wà. Ìgbà tí ayé máa ń lò ìgbà ayé máa ṣe é. Ìwọ́n tí ayé máa ń lò ìgbà ayé máa ṣe é. Ìwọ́sẹ̀ dáadáa. Ó lọ́wọ́ lọ́wọ́ ẹ̀wọ̀n bẹ́ẹ̀ olóṣè dáadáa. Olóṣè wọ́n dáa. Ó ní ìgbẹ́yọ̀ ìwọ́sẹ̀ dáadáa. Ẹgbẹ́ tó lè dé. Ayọ̀ dábàá ń dẹ́bẹ̀ olóṣè dáadáa. Àwọn ìyọ̀bá gbajúmọ̀ àwọn pàtí wa. Ìgbà tí ayé náà ìgbà ayé wọlé. Ìgbà tí ayé náà ìgbà ayé wọlé. Owó kékeré gbajúmọ̀ tó. Owó kékeré gbajúmọ̀. Láti mi lọ sí Ìbàdàn, lọ́dẹ Sókótó. Gbogbo Áfíríkà kò tí ì rí láti mi lọ sí Ìbàdàn, lọ́dẹ Sókótó. Gbogbo Áfíríkà kan tí ì rí ọba. Sẹ́wọ̀n ló ṣe ní sùn. Ọjọ́ rẹ̀ láti wọ́n tó wọ́n ti kọ́ lọ́dẹ ọ̀la. Ṣàìdọ̀ ní àwọn olùkọ́ rẹ̀ lè rí bàbá jẹ́ lọ́sẹ̀. Owó lè ṣùgbọ́n lè dé. Sì yẹ́ kí wọ́n bá rẹ̀ kí wọ́n bá rẹ̀ kí wọ́n bá rẹ̀ ohun gbogbo nǹkan tó ṣẹlẹ̀ lágbélé fújì lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ẹnìkan á sọ̀rọ̀ pé kẹ́nìkan jáde kọ́ kakapẹ́là ẹnìkan wá ṣàṣì fújì kò sí kí ó má ṣàṣì já láàrin oṣù kan lágbélé fújì ẹ̀yìn gẹ́gẹ́ bí gọ́vnà àwọn onífújì nípìnlẹ̀ Èkó ọgbọ́n ò lẹ̀ ń dá sí tí ò ní fi sí àwọ̀ àbí ìjà mọ́ láàrin àwọn onífújì. ara àwọn kan yẹn náà bóyá ìṣẹ̀lẹ̀ náà olè yẹn náà jẹ́ nínú ẹ̀ ṣe understand kò síjà láàrin ẹni bọ̀dọ̀ àpòfin ṣe kí ni àbí gbé fújì mi sí wa ẹni pé recently ẹ máa rí Pasuma Malaika ayé kọrẹnsì especially èyí tá a ṣe kọjá ní Fuji vibration pé kò sí ìjà kò sí òkú so gbogbo tó ṣẹlẹ̀ yìí kájú pẹ̀lú president wa láìsí kúrò Angola ẹ̀sìkìsẹ̀ tó ń pè ní kúrò títí wọ́n ṣe gbogbo àwọn méje ṣe so Fuji music without Fuji music wọ́n ìfẹ́ pé ní gbogbo Africa kò sí music mo fẹ́ dárúkọ olórin yẹn tó travel recent to lọ ṣe concert instead of him I mean to be performing his type of genre ẹ mọ̀ pé gbogbo orin Fuji lóko ẹ ṣọ́ọ̀pù Fuji music. Ìmọ̀ràn wo lẹ máa gbà wọn ní Fuji kékèké tó ẹ̀ṣẹ̀ ń dìde bọ̀ tí nǹkan tí ì dán fún ẹ pé àwọn míì tí náà fẹ́ sá padà fáwọn ọkọ̀ Fuji mọ̀ kọ̀ọ̀kan jẹ́ nímọ̀ràn tẹ́ fẹ́ gbà wọn ní Fuji tó ń dìde bọ̀. ó ń fẹ́ gbà wọn nínú ọmọ àwọn pé bẹ́ẹ̀ ọ̀pọ̀ ló ń ṣe àwọn most of our Fuji wọ́n ló ń ṣe ra wa kí la fi ń ṣe ra wa ni pé everybody want to sing like Pasuma everybody want to sing like Saheed Osupa àwọn yẹn náà wọn ò ní dúró so wọ́n ṣiṣẹ́ débẹ̀ ìjọ tí ẹ bá ti wà creative pé olùkọrin sì tiẹ̀ ó ti wà tí wọ́n ti mọ̀ pé àìrí báyìí nìyẹn ó máa ń pẹ́ láti délẹ̀ níbi ìgbà tó bá lè máa ṣe kò ní pẹ́ ní màsíkì wọ́n máa fi mọ̀
identity ló wà very very important. ẹ ṣé gan.